Ẹ̀lẹ́ bẹ̀ un, ẹ̀yin tèmi, ọdọọdún bí akóbójú ọjọ́ ṣe rí o. Èmi náà ni o, olórí Abímbọ́lá yín náà ni o. Orí ètò Yorùbá Láṣà ni mo wà lónìí. Ẹ jẹ́ ká jọ wo òwe yìí tí àwọn àgbà bá bọ̀ tán bá ní "Áyán mi fẹ́ jó, ṣùgbọ́n adìẹ ni ò gbà." A rí i pé gẹ́gẹ́ àkànlò èdè ló jẹ́ wípé wọ́n fẹ́ ṣe nǹkan kan, bóyá o lọ bá lágbájá kan fún ìrànlọ́wọ́, bóyá fún owó, bóyá fún kó yá ẹ ní nǹkan kan náà tí o dẹ̀ rò pé lágbájá yẹn gan ní, ṣùgbọ́n tí ò ní nǹkan tó béèrè yẹn, tó wá ní áyán mi dẹ̀ fẹ́ jó o, ṣùgbọ́n adìẹ ni ò gbà. Ó ń sọ fún ẹ wípé kò sí lọ́wọ́ òun ò nírú nǹkan tó béèrè yẹn, o lè fojú wo pé ó yẹ kó ní, ṣùgbọ́n tí ò ní, ó wá ń ṣàlàyé fún ẹ wípé kò sí, ẹ kò rí mi báyìí ni, owó pọ̀ lọ́wọ́ mi lákòókò yìí, mi ò ní lè yá yín. Tàbí tó fẹ́ lọ gba ọjà lọ́wọ́ ẹni tó ń ṣòwò, bóyá àwọn tó ń ta àwọn nǹkan fún àwọn ọmọdé, àbí àwọn tó ń ta oúnjẹ tó jẹ́ pé, àbí àwọn oúnjẹ tí wọ́n ti sè, tó wá débẹ̀ tó ní kó ta àwọn oúnjẹ kọ̀ọ̀kan fún ẹ lọ́nà bíi mélòó kan tó fẹ́ lọ fún àwọn ọmọ, tó ní mi ò ní lè tà ju ọmọ méjì lọ nítorí áyán mi fẹ́ jó, ṣùgbọ́n adìẹ ni ò gbà. Ó ń sọ fún ẹ wípé ní ìwọ̀nba nǹkan tóun lè ṣe fún ẹ lákòókò yìí, òun ni nǹkan tóun ní, òun ò ní lè ṣe ju bí ìwọ̀n bí agbára òun ṣe gbé e lọ, nítorí nǹkan tó béèrè fún kò ní lè rí fún ẹ, ní nǹkan tó ń gbìyànjú àti sọ. Tí wọ́n bá pa lówe bẹ́ẹ̀ fún ẹ, tí mọ̀ wípé nírú àkókò tó lọ yẹn, nǹkan ó sáfẹ́rẹ́ lọ́wọ́ onítọ̀hún. Má dẹ̀ wá sọ ọ́ di ìjà tàbí wípé kó wá máa fi ṣe ìkùnsínú. Ẹlòmíràn wà tó jẹ́ pé a máa ti rò pé ó ní nǹkan, ṣùgbọ́n tí ò ní, tó jẹ́ pé òun náà ó rọra ń dọ́gbọ́n ara ẹ̀ ni. Ojú ò ní tì wá o, èdè Yorùbá ò ní parun o. Òwe kejì tó tún dàbí rẹ̀, tí Yorùbá bá sọ wípé igi gogoro má gún mi ní ojú, òkèrè la ti ń lọ̀ ọ́. Kì í ṣe òkèrè la ti ń wò ó, òkèrè ni wàá ti máa lọ̀ ọ́ wípé igi yìí má gún mi lójú o. Kì í ṣe igi gangan ni wọ́n ń sọ. Ṣùgbọ́n ká tiẹ̀ wá wò wípé igi ni, tó bá wà lóko nísìnyí, bóyá tó ń ṣe nǹkan kan tàbí tó ń kọjá ní ojú ọ̀nà tí àwọn ẹ̀ka igi kan ti wá sílẹ̀, bóyá bí àfẹ́sí òjò ó ti jẹ́ kí wọ́n rẹ̀, ṣé o ò ní yà fún tó bá ríru igi bẹ́ẹ̀ tó ti rí, wàá ti mọ bí wàá ṣe rọra pẹ́ ọ̀nà gbà, wàá yẹ̀ fún. Igi gogoro má gún mi lójú, òkèrè la ti ń lọ̀ ọ́ tàbí la ti ń yẹ̀ fún. Eléyìí túmọ̀ sí wípé ní tó bá rí bóyá nǹkan kan ń ṣẹlẹ̀ nísìnyí, tó dẹ̀ ti rí pé kíní yìí ó máa pa ẹ́ lára, wàá tètè mọ bí ó ṣe máa fi ọgbọ́n gbọ́n kúrò níbẹ̀. Ó ṣe máa fi ọgbọ́n gbọ́n kúrò níbẹ̀. Ìyá mi máa ń pa òwe kan wá ní ajá ni mí o, mélòó rí ẹrù. Wípé nǹkan tó ń bọ̀ yìí, wàá tètè máa lọ, bóyá fún ọmọ, bóyá fún ọ̀rẹ́ ẹ̀ kan tó ti ń ṣe àwọn àṣìṣe kan pé nígbà tí kíní bá máa já, ó máa ní agbára, tètè sá fún nísinsìnyí tí o ṣe lè ní àkókò láti tètè ṣe àtúnṣe. O ò ní lajú ńlẹ̀ báyìí kùngbàkùngbà kó wá jẹ́ kí igi kó sí ọ ní ojú. Wàá ti mọ bó wàá ṣe yà fún. Wọ́n ní igi gogoro má gún mi lójú, àtòkèrè la ti ń yẹ̀, la ti ń lọ̀ ọ́. Wàá ti tètè sọ pé irọ́ o, tàbí ẹnikẹ́ni tó bá fẹ́ rí ẹ fín, o lè sọ fún un pé rárá o, gbágọ̀jẹ̀, mi ò gbágọ̀jẹ̀. Má fi lọ̀ mí, má fi nù mí nítorí pé mo mọ̀ ọ́ jẹ. Ẹ má dẹ̀ gbé dé sàkání mi, rárá mi ò ṣe. Wàá ti jẹ́ kó hàn sírú ẹnikẹ́ni tó lè fẹ́ dáwọ́ ọ̀rọ̀ aṣọ rú ẹ̀ fi ṣòro. Wàá ti jẹ́ kó mọ̀ pé rárá o, èmi ò fẹ́ o. Nǹkan tí òwe yẹn tó túmọ̀ sí nìyẹn. Àwọn àṣàyàn ọ̀rọ̀, àwọn àkànlò èdè nínú èdè Yorùbá, tí a bá farabalẹ̀, a rí i pé a ti lè lò ó ní oríṣiríṣi ọ̀nà. Ojú ò ní tì wá o, èdè Yorùbá ò ní parun. Olórí Abímbọ́lá ń sọ wípé ire o.